Èdè Yorùbá ó jẹ́ èdè tó dùn tí sì máa ń dùn mọ́ mi nínú púpọ̀ gẹ́gẹ́ bí oyin. Gbogbo ìgbàkúùgbà tí mo bá rí ẹni tó ń sọ ìjìnlẹ̀ èdè Yorùbá, í dàbí ìgbà tó ṣe pé afárá oyin ó wà lẹ́nu mi, tàbí kí n pé mò ń fọ́ àálá gẹ́gẹ́ bí afárá oyin ni. Nítorí pé ẹni bá jẹ́ ọmọ bíbí Yorùbá tó gbọ́ Yorùbá, tó mọ̀ ìjìnlẹ̀ Yorùbá, tó mọ ìforírò Yorùbá dáadáa, yóò mọ Yorùbá. Tí wọ́n bá sì ń sọ Yorùbá, inú rẹ̀ ó máa dùn nígbàkúùgbà tí wọ́n bá ti ń sọ. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wá jẹ́ ọmọ bíbí Yorùbá. Ìdí tó fi jẹ́ pàtàkì tó fi yẹ kí a máa sọ èdè Yorùbá, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti fi ètò ẹ̀kọ́ ìgbàlódé, ni wọ́n ti fi àbùkù kan èdè Yorùbá púpọ̀.